ṣùgbọ́n ìṣọpẹ tí tinubu bá wọlé. Ẹ bẹ́ẹ̀ ni màá sọ màá á jẹ́ pé kò sọ lọ́run màá lọ máa sọ kòkò. Ìdí tí mo fi sọ fún mi nìyẹn, á jẹ́ pé ọlọ́run rán mi. Nǹkan tí mo sọ bẹ́ẹ̀ nìyẹn o, á jẹ́ pé ọlọ́run rán mi iṣẹ́ màá púpọ̀ lọ máa dá ifá. Tó ti ẹsì, màá máa jí pé ilé ẹ̀ màá máa ṣe pé ẹ̀hẹ́n nǹkan tí mo sọ ni. Màá padà sí nǹkan tí àwọn babaláà mi ṣe. Ṣé òkùnkùn mi fà ni? Kí ni ẹ tó.